làkàrálé ẹ káàbọ̀ àkérò ọ̀nà orúkọ mi ni Dámiláre Ọládipúpọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Alárẹ̀rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo àlejò ńlá àgbé wá o ìlú táwọn tó gbé wá tó yàtọ̀ sí ìlú tẹ́ ti ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlú tó yàtọ̀ ni àlejò wa ẹ bá wa dárúkọ ara yín ibi tẹ́ ti wá àti ṣe tẹ̀yìn láàyò. Mo kí gbogbo ilé akí ìlọ́kùnrin lórí ètò akínbẹ̀rẹ̀ orúkọ mi ni Àyàntóyìnbó Ìsíákà. Mo jẹ́ ọmọ bíbí ìlú Àpòmù, so mo lè ń ṣiṣẹ́ ní Òṣogbo. Iṣẹ́ ìlú náà mo ṣe ọlọ́dẹ kẹwàá ń di ohun àbá. Ọlọ́run ṣe ṣé ọmọ onílù ní gangan àbí ẹ̀kan ò pé iṣẹ́ ìlú yìí èmi náà láì bá àwọn èèyàn ṣe ń bẹ́ẹ̀ máa ń kọ́ wọn lé gbé wọn gẹ̀gẹ̀ wọn ọ̀gá ẹ̀kọ́ ṣé ọmọ onílù ní àbẹ̀kọ́. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ṣáájú, ọmọ onílù ni mí, tá bí mi bẹ́ẹ̀ kì í ṣe pé bóyá mo kọ́ wọn bí mi bẹ́ẹ̀ ni. Orúkọ àyàn mi ni Àyànwálé, orúkọ bàbá mi ni Àyàntóyìnbó, Àyàntóyìnbó Àyànbọ̀wálé, so Àyànbọ̀wálé orúkọ tèmi. Ṣé lè sọ irú pàtó irú ìlú tẹ́ ń lù yìí kí lorúkọ ìlú tó máa ń pè lù yìí. Orúkọ ìlú tí ó wà níwájú mi ni Bàtá. Ìyá Bàtá. Ìyá ìlú Bàtá. Ìyá ìlú Bàtá. Bẹ́ẹ̀ni. Ṣé lè sọ ìtàn díẹ̀ lórí ẹ̀ fún wa tẹnu. A lè gbìyànjú wọ̀nba ní orí rẹ̀. Bàbá mi Ìbàrẹ̀ Àyàndá Lúsọ̀ǹgọ̀bì amúnijẹun ahun amúniwọ òwòrò ọlọ́jà mẹ́rìndínlógún agbéludélù táàdérí amúnisọ̀rọ̀ sáwọn aláṣejù kẹ́lẹ́kẹ́lẹ́ Àyàndá Lú Ìbàrẹ̀ o. So Bàtá yìí ó jẹ́ ìlù kan nínú ilẹ̀ Yorùbá tó jẹ́ ìlù kan tó jẹ́ gbòógì ní Bàtá. So Bàtá yìí sábà jáde tí ó bá nídìí. So nínú àwọn ìlù tí àwọn òrìṣà fẹ́ràn jù ní Bàtá. Àkọ́kọ́ nínú àwọn òrìṣà tí Bàtá yìí fẹ́ràn ní Ṣàngó. Torí tí Ṣàngó bá fẹ́ lọ jà níbì kan, Bàtá yìí ní ọ̀kọ́ ṣáájú nígbà ìwáṣẹ̀. Tí Ṣàngó bá fẹ́ lọ ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, bàbá bá fẹ́ bínú, tẹ bá gbọ́ tí tójò kan ṣe gbìrì, Bàtá ní ó ṣáájú, ọmọlé Bàtá. Eléyìí nìyáàlù ó tún ní ọmọlé á pé ìlú kan ní ọmọlé abo, ìyẹn ní òwe tí Bàtá yìí bá pa ọmọlé abo yẹn òun ni ó máa túmọ̀ rẹ̀ gbígba ìmáàmù ọba sọ̀rọ̀ tí Dàdánì tó ń gbé lẹ́yìn bẹ́ẹ̀ ni ọmọlé abo tá à ń sọ òwe tí ìyáàlù Bàtá yìí bá pa ọmọlé abo yẹn ló máa túmọ̀ rẹ̀ tí ayé ó fi tètè mọ̀ pé ní tí ìlú sọ rè. Bàtà mẹ́ta yẹn ni à ń pè ní omele, ìyẹn ní omele rẹ̀. So ìyẹn ní ọmọ máa ń gbogbo ẹ̀ sára jọ sí ojú kan. So ìlú Bàtá yìí ó jẹ́ ìlú kan tó jẹ́ pé ó jẹ́ ìlú ilẹ̀ Yorùbá tó jẹ́ pé kò sí bí téèyàn gbé dé, kó jẹ́ orílẹ̀-èdè Port Novo, bó jẹ́ Brazil, bó jẹ́ Caracas, bó jẹ́ Dublin, any country wọ́n ti máa mọ̀ pé ìlú òrìṣà ní Bàtá yìí. So Ṣàngó fẹ́ràn ẹ̀ gan púpọ̀. Ọya náà dẹ̀ fẹ́ràn rẹ̀ torí ẹni tí àwọn oníyàwó Ṣàngó ní Ọya. Bẹ́ẹ̀ ni. Ó máa fẹ́ràn tó kẹ̀ bá fẹ́ràn. So ibi tí Ọya bá ti fẹ́ ṣiṣẹ́, tí Ṣàngó bá fẹ́ ṣiṣẹ́, Ọya ní ọ̀kọ́ fi atẹ́gùn. Ọya bá ti fàtẹ́gùn, ó wá kan Bàtá. Ẹni tí àdá bá ti pàrárá ọmọlé Bàtá nù yẹn nígbà ìwáṣẹ̀. So wọn ò fira wọn lẹ̀ àwọn ìlú òrìṣà ní ìlú Bàtá yìí tí ó bá nídìí kan méjì Bàtá yìí déédéé jáde
ṣùgbọ́n láyé òde òní ó ti gbogbo ẹ̀ ti di ọ̀làjú ó ti dọ̀làjú so àwọn òde bíi burial ceremony àgbà àwọn tó jẹ́ pé oníṣẹ̀ṣe náà ni wọ́n tán fẹ́ sòkú àgbà náà ó yẹ wá fi ìlú torí mọ̀ fẹ́ gbàgbé ìkan ṣẹ̀ṣe bàbá wọn pé kẹ́ wá fi dá àwọn lára yá so àná ti ń lọ sí ibẹ̀ so ọ̀tọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n ẹnu kékeré lákàrà mẹ́nu bà níbẹ̀ yẹn. ó ti ẹ̀kú béèrè kan tó ti máa ń gbé mi lọ́kàn tipẹ́tipẹ́ tí mo fẹ́ béèrè ọṣẹ tó máa ń wà mo fẹ́ gbàgbọ́ pé ọṣẹ dúdú ni ọṣẹ tó máa ń wà lójú ìlú yìí because ó wà lójú omele bàtà náà tó tún wà ṣọṣẹ dúdú ni àbí nǹkan mi and then kí ni reason tó fi wà bẹ́ẹ̀. n tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe ọṣẹ dúdú. Kí lórúkọ tá ń pè? Ìdá la máa ń pè. Ó jẹ́ igi kan ni. Ó jẹ́ igi yìí tí a bá fẹ́ lọ kọ́ tí òjò bá rọ̀ lọ́wọ́ tó tòun ń sàrà a gbọ́dọ̀ lọ kọ́ igi nígbà náà torí àsàngbó ọ̀pá onítọ̀hún ó jẹ́ igi kan ni ìní ìdátẹ̀wò ní ojú bàtà yìí nígbà tá a bá kọ́ síbi kan nígbà bá gbé délé a fi epo sí oníbàṣẹ́sì tí ó fi dàbí tó ṣe dà yìí bàtà bá wá sí tán ọmọ àlè tárípò lè a máa fi sínú odó a máa gún ọmọ àṣọra sílẹ̀ ìní a tó fi sí ojú ẹ̀ ìgbà tá a bá wá ń lò ó ni ó tó mọ́ dúdú tí ẹ bá wojú ẹ bá máa ń ṣàkíyèsí ìlú bàtà yìí dáadáa tẹ bá wojú ẹ̀ gbà míì kíní tẹ̀ ń pè lọ́sẹ̀ tẹ bá wò tó bá jẹ́ tuntun ẹ̀ lọ́wọ́ àbẹ́ ojú rẹ̀ máa pọ́n bí yẹ́lò tuntun náà ṣẹ̀ṣẹ̀ fi bẹ̀ yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ fi sí ojú rẹ̀ ni. míwá ìtàlẹ̀ fi máa ń lò ní pé ẹ má bínú lórí ètò bá aṣọ òyìnbó so ìdí tí a fi máa ń fi síbẹ̀ ni pé tí a bá fi sí ojú rẹ̀ kò ní í sí yàtọ̀ fún dídùn rẹ̀ so ó dàbí sáàdì kan náà ló máa mú wá so ìtànpé ní ọmọlẹ́àbò yìí tẹ́ bá rí òun náà ó wà lójú ẹ̀ ó wà lójú rẹ̀ náà so different sound ẹni tá a bá ti kú báyìí lójú ìyá àdúrà bàtà ọ̀tọ̀ ní bó ṣe máa dún kò ní fún wa ní tá a fẹ́ ìyí bàtà mẹ́ta táwọn sọ yìí náà tẹ́ ló wà lójú ẹ̀ ẹ bá rí pé inú bàtà mẹ́ta ẹyọ kan ni ò sí ńbẹ̀ ẹyọ kan yẹn là ń pè ní ọmọlẹ akọ so méjèèjì tó kù tó wà lójú rẹ̀ different sound yẹn ó yàtọ̀ síra wọn òun ló máa fún wa ní àmì do re mi sáǹdì ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí ò bá sí ìdá ẹ̀ ní ojú rẹ̀ ọmọ ayé kú ọ̀ kò ní fún wa ní tá a fẹ́ tó sì mọ́ wà lójú ẹ̀ nìyẹn. So ẹ ṣe abala tó kù tá a lọ òun ni abala bí tá a ti máa fún yín nílùú wọ́n máa lùlù fún yín nísìn ìdá máa lùlù fún yín ẹ̀dẹ̀ máa tú òwe márùn-ún ni wọ́n máa lùlù fún yín ṣùgbọ́n mò ń wò pé nítorí pé ìlú tẹ̀ ń lù yìí ìyá àlù náà fi lu òwe yẹn àwa wò pé kán fún yín ní òwe mẹ́ta àbí márùn-ún yẹn ṣe máa lọ pẹ̀lú márùn-ún ṣe ẹ̀gbìyànjú ẹ̀. A gbìyànjú fún Elédùmarè. So lẹ́yìn tẹ́ bá ti gbówó yẹn tán tẹ́ bá ti dáhùn tán ẹ̀yin náà wá dára wa lára yá then ẹ ṣẹ̀ṣẹ̀ wá lu òwe márùn ní fún wa so nínú márùn tẹ́ bá lù fún wa mẹ́ta fáwa àátú tá a bá mọ̀ ẹ́ sọ fún wa méjì tó kù fún wa aráalé láti dáhùn ṣẹ̀ṣẹ̀ tán. Èrè ni. Ọ̀yá. Ìlú ní orin bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ìlú ní orin bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ gbà àtọrin àtìlù àtọrin kájọjó kájọyọ̀ ká sì ra wa lọ́kàn. Ọ̀yá ẹ bá wa gbé sókè.
nǹkan tí Olúwa ń fìlú sọ ni ó ní pé ìgbà mẹ́ta nígbà ẹni ẹ̀ka alẹ́ ẹ̀ka àsán àòjíire bí ìgbà mẹ́ta nígbà ẹni ẹ bá wa tún play wọ́n tún gbọ́. Ìgbà ẹni ẹ̀ka alẹ́ ọ̀sán àjíire bí ìgbà mẹ́ta nígbà ẹni. Ẹlẹ́kejì ẹ jẹ́ kí ẹlẹ́kejì náà wọlé. ìdí ẹ̀ ní láàrin ẹni tí mo dé ní ń tanra ẹ̀ jẹ ìdí ẹ̀ ní láàrin. Bẹ́ẹ̀ni ẹgbà ó pọ̀ ya ẹ fún wa ní mi. Yeah. Ẹ sọ sí mẹ. Ní àkéde oúnjẹ ewúrẹ́ ọjọ́ tẹ̀ tí ń jẹ ewúrẹ́ ọjọ́ tẹ̀ tí ń jàgùntàn ọjọ́ tẹ̀ tí ń jẹ tòlótòló bàbá adìrẹ àdélé ní ìjẹ̀rí. Bẹ́ẹ̀ni ó pọ̀ ẹ ti gba méjì ní mẹ́ta ṣe ní ká lọ márùn. Bẹ́ẹ̀. Ẹ̀yà ẹ fún wa ní mi. ìyá àjẹkù ẹ̀yìn yọ̀sẹ̀sẹ̀ ọmọ tí àjẹ́ fi sílẹ̀ ó lè parí jẹ. Bẹ́ẹ̀ni ojú mẹ́rin ẹ̀yà ẹ bá a pìlì kan. Ẹ lè gbà á. Ó ní ìtọ́jú rẹ̀ kó tó rí. Ó ní ìtọ́jú rẹ̀ kó tó rí. Ẹni ẹ jẹ́ ká fún lórí ọ̀fẹ́ kan sí ẹ. ìtọ́jú rẹ̀ tó ti rí ná. Ẹni Nítorí ló wá ń sọ ni pé ohun ojú rẹ̀ bá rí kó wá wí ojú rẹ̀ rí ẹjẹ́ ó ẹni tá a bá sọ̀rọ̀ tí ò gbá mọ̀ràn ẹni ohun tójú rẹ̀ bá rí ẹjẹ́ ó wí. Ẹ ti ẹ̀ try ẹgbìyànjú nínú márùn ẹgbà mẹ́ta ẹgbà mẹ́ta sáàkì. So ó kù ìpele tá à ń lọ nísìnyí ìpele tẹ́tí máa dá wa lára yá then ẹ wá lu wí fún wa ṣe tán. ìlú ní orin bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ìlú ní orin bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ gbà àtọrin àtìlù àtọrin kájọjó kájọyọ̀ ká sì ra wa lọ́kàn.
káàbọ̀ padà ẹ̀rí bí mo ṣe ń mí ijó yìí le ẹ ṣé ó kù òwe 5 tẹ́ fẹ́ fún wa 3 àátù 2 tó kù àwọn aráalé adáhùn ṣáàlè bẹ̀rẹ̀ bóyá ẹ̀rù àkọ́kọ́ ká gbọ́. ẹ tún lù lẹ́ẹ̀kan sí. nǹkan méjì ló wá sọ́kàn mi olùfẹ́ dàbí pé kó tó dáyé kọ́ àbí mọ̀lánù olóhùn bá wa ṣeré kó tó dáyé kọ́ ṣé mo gbà. bẹ́ẹ̀ni. ya ẹlẹ́ẹ̀kejì. ẹ tún lù. kílè. àfira ni ọ̀gbọ́dọ̀ já pé gígùn wọlé àgbẹ̀dẹ kò léèwọ̀ àfira ni ọ̀gbọ́dọ̀ já. ẹ tún lù lẹ́ẹ̀kan sí. ọ̀dà náà ẹ ṣe ẹlẹ́kẹta ẹ̀yà ẹ̀lọ́ ẹlẹ́kẹta fún wa. mo ti gbúwèé eré o ẹ tún lù. kí ni ó fi ìbejì ṣe babaláwo tí ń lérí ìbejì sínú kí ni ó fi ìbejì ṣe. mo ti gbọ́ rí bọ́ sọ́rí o mi ò wá méjì fún àwọn aráalé ẹja bẹ̀rẹ̀. ṣé kẹ́kọ̀ọ́ ẹ̀yin ń lù ṣé gbọ́ ẹ máa gbọ́ o ẹ̀yà ẹ fún wa lówe méjì sí. nǹkan tí ó jẹ ní ń wá nǹkan tí ó jẹ ní ń wá babaláwo tó lóun ó lórí ìgbín nǹkan tí ó jẹ ní ń wá. ẹ tún lẹ́ẹ̀ka sí. nǹkan tó jẹ lọ́wọ́ ẹbí ló pa wèrè ẹ̀yà bá a lọ lẹ́ẹ̀kejì jáde. túláàsì ní ọmọ rí igbá tó lóun ò fìdí jòkó. túláàsì ní. bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ìlú ní orin bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ gbà àtọrin àtìlù àtọrin kájọjó kájọyọ̀ ká sì ra wa lọ́kàn. mo lérò pé ẹ gbádùn ẹ gbádùn èmi gbádùn ẹ o mo gbádùn ẹ jẹ́ ká máa fi èyí ṣe lọ ṣùgbọ́n ká tó máa lọ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú ọ̀pọ̀ èèyàn ní o ti ẹ̀rí bí dáa wa ẹ ṣé tá a pè yín tẹ wá a mọ̀ ọ́ lóore lẹ́ẹ̀kan sí ẹ bá wa dárúkọ yín fún ara ilé. orúkọ mi ni Àyàntóyìnbó Àyànbọ̀wálé Ìsíákà. ẹ ṣé gan-an a mọ̀ ọ́ lóore ẹ jẹ́ máa fèyí sí lọ ẹ ṣé o tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ sọ pé òwe méjì yẹn kẹ́ẹ̀tù ni ṣùgbọ́n mo rí pé ìyá bàtà ó fẹ́ lè jìyà lò nítorí ẹ̀ mo ṣe ní pé ẹ jẹ́ ká tù fún yín kẹ́ ẹ gbọ́ ṣẹlẹ̀ sí pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgbẹ̀ ẹ bá wa like kẹ́ ẹ comment kẹ́ ẹ lè share God bless you títí gbà mí tá a fi máa pàdé èrè láfi pàdé o. orin bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ìlú ní orin bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ gbà àtọrin àtìlù àtọrin kájọjó kájọyọ̀ ká sì ra wa lọ́kàn.